Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ẹwà èdè Yorùbá lẹ́tò ètò lẹ́wà èdè Yorùbá. Ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n fi bà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè. Ọlá bàbá tí mọ̀mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn. Bàbá iṣẹ́ ẹ̀yin ní jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì. Ó ń ṣe mí bíi kí n kí Olódùmarè pẹ̀lú àwọn ohun ìjìnlẹ̀ kan. Ọlá bàbá tí mọ̀mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn. Bàbá ẹ̀yin ní jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ fún tí ẹ tún mú wa wà láàyè rere tí ẹ mú wa wá sórí ètò yìí lónìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ní ìkànnì yìí la fẹ́ máa kọ́ nípa gírámà èdè Yorùbá. A fẹ́ máa kọ́ nípa sísọ àti kíka èdè Yorùbá kí a lè gbọ́ èdè Yorùbá dójú àmì. Pàápàá jùlọ fún àwọn tí wọ́n ní ìfẹ́ èdè Yorùbá tí wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí elédè kejì, the second language. Èdè Yorùbá ó jẹ́dè tó dùn dáadáa. Lónìí ẹ jẹ́ ká wo òǹkà Yorùbá. Bóyá ká kà á láti bí 1 títí dé 20 tí àkókò bá gbà wá. 1 títí dé 20. Bẹ́ẹ̀ ni 1 ni 1. Ńlá eléyìnbó ń pè ní 1. So we will do the number from 1 to 20. 1 ọ̀kan. 2 èjì. 3 ẹ̀ta. 4 ẹ̀rin. 5 àrún. 6 ẹ̀fà. 7 èje. 8 ẹ̀jọ. 9 ẹ̀sán. 10 ẹ̀wá. Ẹ jẹ́ á dúró báhun ná. Let's stop there. That is 1 to 10. 1 lóòkan títí dé 10 ẹ̀wá. Ní ìgbà míì a tún lè pè ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Oríṣi ọ̀nà méjì tí a lè fi pè nìyẹn. Àwọn kan wà tí a fi ń dáhùn ìbéèrè mélòó, ẹ má jẹ́ ká dà wọ́n pọ̀ mọ́ nọ́mbà. So there are some that you use to answer the question how many. Ilé mélòó ni mo kọ́? Méjì. Ọ̀kan. Méjì. Mẹ́ta. Mẹ́rin. Márùn-ún. Mẹ́fà. Méje. Mẹ́jọ. Mẹ́sàn-án. Mẹ́wàá. Ẹ rí pé ó yàtọ̀ síra wọn. Ìbéèrè, atọ́kùn ìbéèrè mẹ́ ó wà nínú ẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ yàtọ̀ sí nọ́mbà lásán tí a kàn kà. Mo gbàgbọ́ pé a ti rí ohun kankan lónìí lórí ẹwà èdè Yorùbá nípa kíkọ́ òǹkà Yorùbá. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé ká fi sọ́wọ́ sí wa ká má fi jẹun. Òǹkà láti 1 títí dé ẹ̀wá àti èyí tí a fi ń dáhùn ìbéèrè mélòó. Lọ́jọ́ míì a ó máa wo èyí tí a fi ń ṣe ipò tí à ń pè ní òǹkapò. A ò ní rí jù báyìí lọ lónìí. Tá a fi pàdé lọ́jọ́ míì. Orúkọ mi ò tí ì yí padà. Èmi náà ni olùkọ́ Michael Adé ọmọ Olóyèdé. Ó dàbọ̀.